yẹ ní yẹyẹlé kalẹ́, rírọ̀ ní ràdàbà lọ́rùn, kó yẹ wá kalẹ́ kí gbogbo nǹkan kó rọ̀ wá lọ́rùn ká má rí nira. Ẹ kú iṣẹ́ àtàárọ̀ ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. Ẹ jẹ́ n sọ ìdáhùn àlọ́ àpamọ̀ tí mo béèrè lówùúrọ̀ ká lè sọ fún yín àwọn tó bá gbà ká lè fún wọn ní ẹ̀bùn wọn. Mo ní àlọ́ o, pàápòó agbọ́dọ̀ kan ò gbórin jù kejì lọ. Mo wá ní kí ni o? Kí lẹ̀yin rò pé ó lè jẹ́ ná? Ẹ jẹ́ n sọ fún yín, ìdáhùn náà la wá fi hàn yín lónìí. Nírọ̀lẹ́ yìí, mo láyọ̀ láti sọ fún yín pé ìdáhùn àlọ́ àpamọ̀ wa ti ọ̀sẹ̀ yìí, awẹ́ ìdí ni o, awẹ́ ìdí wa ni nítorí tá bá ń rìn, a máa lọ sókè, a máa lọ sílẹ̀ bá a ṣe ń gbẹ́sẹ̀ ló ń rìn, ìkan ò ní jù kan lọ. Mo lérò pé bẹ́ẹ̀ bá ti ẹ̀ gbà, ẹ ti kó ẹ̀kọ́ kan lónìí wípé tẹ́ bá ti gbọ́ wípé pàápòó agbọ́dọ̀ kan ò gbórin jù kejì lọ. Ẹ ti mọ̀ wípé awẹ́ ìdí ni ìdáhùn ẹ̀. Àmọ̀kẹ́ yín náà ni ẹ mọ̀ tẹ̀lé mi, á tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire ní tiwa, àní kò bí, ayọ̀ ní tiwa. Ẹ ṣeun, ẹ ǹlẹ́ o.